happy valentine àwa fẹ́ gbé valentine love yẹn a fẹ́ gbé wọnú excel a fẹ́ draw love nínú excel formula tí mo fẹ́ lò rè y1 equals cube root of x square minus square root of 1 minus x square then the other one plus mo kọ́kọ́ mú x mi mo bẹ̀rẹ̀ láti -1 mo fẹ́ kọ next one mo fẹ́ reduce ẹ̀ by 0.1 ìyẹn máa jẹ́ minus 0.9 nígbà tí mo ti ṣe méjì yẹn wọ́n á fẹ́ autofill tó máa fi padà wá sí 1 ẹ̀rí ó kẹyọ kan bẹ́ẹ̀ 1 yes mo ti ṣe yẹn y1 mi òun ni formula yìí báwo la ṣe máa kọ́ nú excel ẹ̀rí òun ni mo ti kọ sí bíbá mo ti get y1 tí n bá fà wálẹ̀ fún gbogbo àwọn tó kù y2 mi náà formula yìí cube root of x square lọ bẹ́ẹ̀ yẹn plus square root of 1 minus x square òun náà ló ti fún mi ní y yẹn màá tún fà wálẹ̀ fún àwọn tó kù a ti parí part A nìyẹn part B ni pé tí n bá wá select gbogbo ẹ̀ màá lọ sí insert níbi insert yẹn màá lọ fi scatter chart síbẹ̀ kó lọ wá gbé love yẹn jáde ẹ rí sí bí mo ṣe mú scatter chart ẹ wò ó ti bá mi draw love yẹn ṣe rí love rẹ̀ sìn a lè wá ṣe oríṣiríṣi sí chart yìí sìn ẹ jẹ́ kí n yọ àwọn axis yẹn kúrò bẹ́ẹ̀ kí n yọ grid line kí n yọ legend ṣe rí pé ó ti mọ́ bẹ́ẹ̀ yẹn chart title yẹn ni màá bọ́ síbẹ̀ sí pé irọ́ Valentine là ń ṣe a kọ happy Valentine yes mo ti kọ yẹn síbẹ̀ sí a lè tún ṣe oríṣiríṣi lé lórí bẹ́ẹ̀ yẹn happy Val.